Ìwé Igbo Olodumare láti ọwọ́ bàbà D.O. Fagunwa, orí kejo, ojú ewé 43. Àkòrí rẹ̀ ni òjòlá ìbínú tí í ṣe olórí ejò ayé gbogbo. Nígbà tí a yọ sí ìlú wọn gan-an, nǹkan kan ṣẹlẹ̀ sí wa. Nígbà tí ejò kan bẹ̀rẹ̀ sí lọ́mọ ìjàmbá forítì lára kiri. Ara ìjàmbá forítì kọ ìyà yìí nítorí ejò náà bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ rẹ̀ ó sì tọ̀ ọ́ títí dé èjìká. Nígbà tí ó dé èjìká rẹ̀, ó dúró kò sì lọ mọ́. Nígbà tí ó tún ṣe, ejò kejì tún bẹ̀rẹ̀ sí gun ìjàmbá forítì lára. Eléyìí náà sì tún tọ ara rẹ̀ títí ó fi dé èjìká rẹ̀. Nígbà tí àwọn ejò méjèèjì yìí sì rí ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣeré ní ọrùn ọkùnrin náà. Nígbà tí ó pẹ́ tí wọn kò lọ, inú bí ìjàmbá forítì. Ó mú ṣòkòtò rẹ̀ ó fún lé, ó mú ìbọn rẹ̀ ó sì tún ṣe. Ó sì kọjú sí wa, ó wò wá bí alágbára ti wo ènìyàn. Ó bú sí ẹ̀rín, ó ní, ẹni máa kú pàdé ẹni máa pa. Èmi ìjàmbá forítì ọkùnrin, mo gba gbogbo nǹkan, ṣùgbọ́n n kò gba ìwọ̀sí. Ènìyàn kì í kú lẹ́ẹ̀mejì. Bí ikú bá mú mi, ó máa bá ikú lọ. Bí ó ti wí báyìí tán, ó mú àwọn ejò méjèèjì, ó nà wọ́n mọ́ ilẹ̀. Lẹ́yìn èyí, ó gbé igi, ó nà án mọ́ wọn lórí, ó pa wọ́n, nǹkan dé. Bí ìjàmbá forítì ti ṣe báyìí ni a dédé gbọ́ agogo kan tí ó lù. Kí a tó ṣẹ́jú pẹ́, àwọn ọlọ́pàá ejò wọn ní ti sá dé, wọ́n sì bẹ̀rẹ̀ sí bù wá jẹ. Ṣùgbọ́n oró wọn kò ní ipá kan lórí wa nítorí oògùn tí a ti jẹ ní òwúrọ̀ ọjọ́ náà. Nígbà tí wọ́n rí i pé kò sí nǹkan kan tí ó ṣe wá, wọ́n mú wa, ó di ilé òjòlá ìbínú tí í ṣe olórí ejò ayé gbogbo. Ọlọ́run tóbi lọ́ba. Nígbà tí a dé iwájú òjòlá ìbínú, èrò ọkàn mi padà. N kò ní èrò wípé mo tún lè sí nínú ayé yìí mọ́. Láti ọjọ́ tí mo ti ń rìn kiri, n kò tí ì rí ẹ̀dá tí ó bani lẹ́rù bí òjòlá ìbínú tí í ṣe olórí ejò ayé gbogbo. Òjòlá ìbínú tóbi púpọ̀, ẹ̀dá àfàyàfà ni. Ṣùgbọ́n orí ènìyàn ni ó ní, àfi tí wípé ẹnu rẹ̀ tóbi ju ti ènìyàn lọ. Àgùntàn kò yó òjòlá ìbínú lẹ́ẹ̀kan ṣoṣo. A máa jẹ tó odidi màálù méjì bí ó bá ń fẹ́ jẹun. Nígbà tí a dé ààfin ọba àwọn ejò yìí, a bá a lórí ìtẹ́, ó gún wà. Gbogbo àwọn ìjòyè rẹ̀ sì kájọ yí i káàkiri. Bí ọba náà ti bani lẹ́rù tó náà ni ó lẹ́wà tó. Gbogbo ara rẹ̀ dàbí ìgbà tí ogúnlọ́gọ̀ òkúta olówó iyebíye bá wọ́jọ pọ̀ sí ọ̀nà kan. Nígbà tí òjòlá ìbínú bá kájọ tán, ó dàbí òkè kékeré kan. Nígbà tí wọ́n kó wa dé iwájú ọba àwọn ejò, tí òun náà rí wa, inú bí i gidigidi, orí rẹ̀ sì yí padà, ó túbọ̀ ń tóbi sí i. Gbogbo àwọn ìjòyè rẹ̀ sì bẹ̀rẹ̀ sí pòṣé, wọ́n ń bínú nítorí wa. Nígbà tí òjòlá ìbínú bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, ọ̀nà ọ̀fun rẹ̀ bẹ̀rẹ̀ sí kú bí òjò, ojú rẹ̀ sì dàbí ìlẹ̀kẹ̀ pupa. Ó ké tìbínú, ó wí báyìí pé, ènìyàn, ẹ tún wá mi dé yìí, ẹ̀yin ọmọ ènìyàn, àfi Ọlọ́run ọ̀gá ògo nìkan ló lè parí ìjà tí ó wà láàrin wa. Olóró ejò, ọ̀tá ènìyàn. Aláìlóró ejò, ọ̀tá ènìyàn. Bí ènìyàn rí ejò ní gbangba, ènìyàn á pa á. Bí ènìyàn rí ejò ní ìkọ̀kọ̀, ènìyàn á pa á. Kò sí ọ̀tá tí ó dàbí ọ̀tá tí ó wà láàrin ejò pẹ̀lú ènìyàn, àfi ọ̀tá tí ó wà láàrin ọmọ èṣù àti ọmọ Ọlọ́run ọba. Ẹ mú àwọn wọ̀nyí, ẹ̀yin ọlọ́pàá mi, ẹ kó wọn lọ sí àgbàlá mi. Ẹ wo èyí tí ó bá sanra nínú wọn, ẹ pa á fún mi jẹ. Oúnjẹ ni mo máa fi gbogbo wọn ṣe. Ìparun nígbẹ̀yìn apànìyàn. Àwọn ti pa mí lọ́mọ, dandan ni kí n pa wọ́n lọ́mọ. Ọjọ́ kan ń bọ̀ tí ilẹ̀ yóò mọ́ bá àwọn tí ń lépa ọmọnìkejì. Níwọ̀n ìgbà tí ẹ̀mí mi bá wà láàyè, n kò ní fi ojú rí ọmọ ènìyàn kí ọmọ ènìyàn lọ.
bí ó ti wí báyìí tán, ẹ̀dá burúkú náà bú sí ẹ̀rín. Àwọn ìjòyè rẹ̀ sì fi ohùn kan ké, kábíyèsí aláṣẹ èkejì òrìṣà, ikú tí ń pa ọmọ aláìgbọràn, ìjọ̀gbọ̀n lórí àwọn ọmọ ènìyàn, alágbára lórí àwọn olórí kunkun, kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Lẹ́yìn èyí, wọ́n mú wa lọ sí ẹ̀yìnkùlé. Nígbà tí a sì dé ọ̀hún, ènìyàn 25 bí àwa ni a bá. Àwọn wọ̀nnì ti ṣìnà sí igbó ọdẹ, wọ́n sì ti bọ́ sí ọwọ́ ọba àwọn ejò náà. Nígbà tí a dé ibi tí wọ́n wà, tí a wo apá kan àgbàlá náà báyìí, egungun agbárí ènìyàn tí ó wà níbẹ̀ ju 1000 lọ. Àkókò tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù kò tilẹ̀ tún wá bà mí mọ́ nítorí ọkàn mi ti kúrò nínú ayé, mo sì bẹ̀rẹ̀ sí ní ronú òde ọ̀run. Àwọn ọlọ́pàá wọ̀nnì tò gbogbo àwa tí a ṣẹ̀ṣẹ̀ dé lẹ́sẹẹsẹ, wọ́n sì wo gbogbo wa lọ. Wọ́n fi ọwọ́ tẹ̀ wá nídìí, wọ́n sì wo igbá àyà wa láti fi mọ̀ bí a ti ní ọ̀rá sí. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ mi, wọ́n mú ọkùnrin kan báyìí tí ó dúró tì mí, tí ó sanra díẹ̀ jù mí lọ. Nígbà tí wọ́n sì yẹ̀ ẹ́ wò, wọ́n pa á lójú wa. Nígbà tí ó pẹ́ díẹ̀ lẹ́yìn èyí, wọ́n mú oúnjẹ wá fún wa, ṣùgbọ́n n kò jẹ oúnjẹ náà nítorí nígbà tí wọ́n fẹ́ mú oúnjẹ náà wá, mo gbọ́ tí wọ́n ń ṣe àríyànjiyàn kan. Wọ́n ń ṣe àròyé nínú ilé oúnjẹ pé bóyá oògùn tí àwọn fi sí inú oúnjẹ náà tó láti mú kí a sanra tàbí kò tó. Àwọn ìránṣẹ́ ọba rọra ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ̀rọ̀ náà ni, ṣùgbọ́n èmi dúró súnmọ́ ògiri ilé oúnjẹ náà, mo sì ń gbọ́ ohun tí wọ́n ń sọ. Àwọn ẹnìkejì mi jẹ oúnjẹ náà, ṣùgbọ́n èmi jẹ lára àkàrà tí ìyá mi mú láti ìsà òkú wá fún mi. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì fi máa mọ́, gbogbo àwọn tí a jọ wá ti yí padà, wọ́n tóbi, wọ́n sì sanra. Ènìyàn ṣe pẹ̀lẹ́ àti ewé dayé pọ̀ tí wọn kò ti sanra tó mi rí ti tóbi jù mí lọ. Ìjàmbá forítì tí ara rẹ̀ máa ń le koko ti di ẹni tí ara rẹ̀ rọ̀, tí ó sanra, tí ó sì ń dán. Nígbà tí mo rí eléyìí, mo pe àwọn ẹgbẹ́ mi sí ìkọ̀kọ̀, mo sì wí fún wọn ohun tí mo ṣe àkíyèsí àti nǹkan tí mo gbọ́. Mo sì tún sọ fún wọn pé mo ní àkàrà kan nínú àpò mi tí kò lè tán bí ó ti wù kí a jẹ tó, àti pé àkàrà náà ni mo rò pé ó yẹ kí a máa jẹ. Nígbà tí ó di ọ̀sán ọjọ́ kejì, àwọn ìránṣẹ́ òjòlá ìbínú wá. Wọ́n tún mú ẹnìkan tí ó sanra nínú wa, wọ́n pa á fún ọba wọn. Díẹ̀ ló kù kí wọ́n mú ìjàmbá forítì, ṣùgbọ́n nígbà tí wọ́n yẹ̀ ẹ́ wò dáadáa, wọ́n ní kò sanra tó fún jíjẹ. Bẹ́ẹ̀ ni wọ́n fún wa ní oúnjẹ ní oríṣiríṣi ìgbà lọ́jọ́ náà, ṣùgbọ́n ẹnikẹ́ni kò jẹ oúnjẹ wọn nínú wa. Nígbà tí ó tún di ọjọ́ kẹta, wọ́n mú ẹnìkan nínú wa, ọ̀kan nínú àwọn tí a bá ní ibẹ̀ ni, wọ́n tún pa eléyìí nì fún ọba wọn jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wá ní ọ̀kọ̀ọ̀kan tí mò ń retí ọjọ́ tí ikú yóò kàn mí. Ṣùgbọ́n bí wọ́n ti ń gbé oúnjẹ fún wa tó ni, n kò jẹ oúnjẹ wọn. Àkàrà tí ìyá mi fún mi ni mò ń jẹ. Òun náà sì ni àwọn ìyókù ẹgbẹ́ mi, àwa tí a jọ kúrò nínú ilé bàbá onírùngbọ̀n jẹ. Eléyìí sì ṣe wá ní oore púpọ̀ nítorí kò jẹ́ kí a sanra sí i, àti pàápàá a bẹ̀rẹ̀ sí ní rù níbi tí a ti ń ronú ohun tí a ó ṣe. Lẹ́yìn tí wọ́n ti pa púpọ̀ nínú wa tí ó sì jẹ́ pé àwa tí ó kù sílẹ̀ kò pọ̀ mọ́, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà ní wípé nígbẹ̀yìn wọ́n lè wá mú wa yálà a sanra tàbí a kò sanra. Nígbà tí ó di ọjọ́ kan báyìí, mo gbé ojú sókè, omi bọ́ lójú mi. Mo ké pe Ọlọ́run, mo ní, ìwọ Ọlọ́run ọba, má ṣàì kó wa yọ nínú ìhámọ́ yìí o. Kò sí ohun tí ó ṣòro lọ́wọ́ ìwọ Ọlọ́run ọba. Kò sí ìbànújẹ́ tí ó lè dé bá ọmọ ènìyàn tí ìwọ kò lè yọ ọmọ ènìyàn kúrò. Kò sí ìjọ̀gbọ̀n tí ó lè dé bá ènìyàn ní òde ayé tí ìwọ kò lè yọ ọmọ ènìyàn lọ́wọ́ ìbànújẹ́ owó, lọ́wọ́ ìbànújẹ́ ọmọ, lọ́wọ́ ìbànújẹ́ ọ̀tá ilé, lọ́wọ́ ìbànújẹ́ ọ̀tá òde, lọ́wọ́ ìbànújẹ́ ibi iṣẹ́, lọ́wọ́ ìbànújẹ́ àárín iyì kan. Ìwọ Ọlọ́run yìí nìkan ni aláfẹ̀yìntì ẹni. Gbà mí o Ọlọ́run, Ọlọ́run gbà mí o, lọ́wọ́ òjòlá ìbínú,
gbà mí o Ọlọ́run, Ọlọ́run gbà mí o lọ́wọ́ ọlọ́pàá ejò, gbà mí o Ọlọ́run, Ọlọ́run gbà mí o lọ́wọ́ ìtìmọ́lé ọ̀sán gangan, gbà mí o Ọlọ́run, Ọlọ́run gbà mí o. Báyìí ni mo bẹ̀rẹ̀ sí wí, àṣẹ bí mo ti ń sọ̀rọ̀ nì. Ọ̀kan nínú àwọn ọlọ́pàá wọn ní ń gbọ́ ohun tí mò ń sọ. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá yìí jẹ́ ọ̀kan nínú àwọn ìránṣẹ́ tí ọmọ ènìyàn máa ń bá pàdé ní òde ayé, tí wọ́n jẹ́ ọ̀lẹ àti àgàbàgebè tí máa fi òfófó wá ojú rere lọ́dọ̀ ọ̀gá wọn kí onítọ̀hún má bàa rí àṣírí wọn. Ọlọ́pàá ejò yìí gbé ọ̀rọ̀ mi lọ sí iwájú òjò láì bínú. Ó ní mo fi lé Ọlọ́run ọba lọ́wọ́. Nígbà tí òjò láì bínú gbọ́ eléyìí, ó kígbe ńlá, ohùn rẹ̀ sì kù bí òjò. Ó ní, ta ni Ọlọ́run náà tí ó lè gbà yín nínú pàkúté mi, ẹ̀yin ọmọ ènìyàn? Kí ni Ọlọ́run ọba jẹ́ níbi tí èmi wà? Lóòótọ́, àwọn irúnmọlẹ̀ wípé Ọlọ́run ni ó dá ohun gbogbo ní òde ayé àti ní òde ọ̀run. Ǹjẹ́ bí bẹ́ẹ̀ bá ni, èmi pàápàá ti tóbi nínú ọlá mi. Èmi ni olórí àwọn ejò ayé gbogbo. Lọ́la ni ọjọ́ yín mọ́ ní orí ilẹ̀ ayé, tí agbára yín yóò dé inú ìṣàsùn ọbẹ̀ mi. Bí mo bá ṣàìpa gbogbo yín jẹ lọ́la pátápátá, á jẹ́ wípé bàbá mi kọ́ ló bí mi. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, inú mi bàjẹ́. Nígbà tí mo sì tún ro ọ̀rọ̀ náà wò, inú mi sì dùn. Lọ́nà kínní, inú mi bàjẹ́ láti gbọ́ wípé ẹnìkan dá ọjọ́ ikú mi sílẹ̀ fún mi. Ṣùgbọ́n lọ́nà kejì, mo mọ̀ pé ìparun òjò láì bínú kò jìnnà mọ́. Nítorí ní ọjọ́ tí ẹ̀dá kan bá ti wí pé tí Ọlọ́run kò já mọ́ nǹkan kan, eléyìí ní bẹ̀rẹ̀ ìparun. Mo dákẹ́, mò ń wo èyí tí Ọlọ́run máa ṣe. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo pe àwọn ẹlẹgbẹ́ mi gbogbo jọ. Mo bi wọ́n kí oníkúlùkù jẹ́ kí n mọ ohun ìjà tí ó wà lọ́wọ́ wọn. Mo sì wí fún wọn pàtó wípé ó yẹ kí a ṣe nǹkan kan dandan kí ó tó di pé ẹ̀dá náà pa wá jẹ. Mo rántí ìjà èmi àti àǹjọ̀nú ìbẹ̀rù ní ibodè Igbo Olodumare. Mo sì pinnu láti ṣe gudugudu méje. Gbogbo àwọn tí ó jẹ́ pàtàkì nínú wa, nínú wọn dùn sí ìmọ̀ràn mi. Olúkúlùkù múra àti ja ìjà díẹ̀ kí a ṣe bí ọkùnrin. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọn ní ti gba ohun ìjà wa gbogbo. Nígbà tí a ti dé ibẹ̀, wọ́n sì ti kó wọn jọ sí inú ilé ìṣúra òjò láì bínú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ejò ní í ṣọ́ ilé ìṣúra náà. Ibi tí a ti ń ronú bí a ti ṣe lè gbà rí àwọn nǹkan wa ni ènìyàn ṣe pẹ̀lẹ́ ti wí fún wa pé òun ní ọ̀rẹ́ kan láàrin àwọn ìránṣẹ́ wọn ni. Àṣẹ bí àwa ti ń ronú ikú ní ènìyàn ṣe pẹ̀lẹ́ ti ń ronú ọ̀nà àtiyọ. Ó sì ti wá ààyè àti rí àṣírí ibẹ̀. Òjò láì bínú jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá wọn ni tí kì í tọ́jú ọmọ ọ̀dọ̀ wọn. Ìgbà tí ó sì ti di pé àwa kò jẹ oúnjẹ tí wọ́n ń gbé fún wa mọ́ ní ènìyàn ṣe pẹ̀lẹ́ tí ń fi oúnjẹ wa náà wá ojú rere ọmọ ọ̀dọ̀ yìí. A kò tilẹ̀ mọ nǹkan kan ní tiwa, ṣùgbọ́n ohun tí a ṣáà ń rí ni pé bí wọ́n bá ti ń gbé oúnjẹ bọ̀, ènìyàn ṣe pẹ̀lẹ́ ní máa gbà lọ́wọ́ wọn. A kò sì mọ ibi tí ó ń gbé lọ. Àṣẹ ọmọ ọ̀dọ̀ náà ni ó ń gbé oúnjẹ yìí fún. Wọ́n sì ti ipa bẹ́ẹ̀ di ọ̀rẹ́ ara wọn. Nígbà tí a pe ọmọ ọ̀dọ̀ yìí tí mo bu àkàrà díẹ̀ fún un tán, a bẹ̀ ẹ́ kí ó lọ bá wa kó àwọn nǹkan wa jáde láti inú ilé ìṣúra wa. Òun náà sì gbà bẹ́ẹ̀ fún wa, ṣùgbọ́n ó wí fún wa pé ó di ìgbà tí àwọn tí ń ṣọ́ ilé ibẹ̀ bá ṣiṣẹ́ ọjọ́ náà parí tí wọ́n kúrò ní ààfin kí òun tó lè lọ bá wa kó àwọn nǹkan wa. Nígbà tí ó tó déédéé agogo 5 alẹ́, àwọn tí ń ṣọ́ ilé náà parí iṣẹ́, wọ́n sì jáde kúrò ní ààfin. Bí wọ́n ti ń kúrò ní ààfin ni ọmọ ọ̀dọ̀ yìí ti wọ ilé ìṣúra lọ tí ó bá wa kó ẹrù wa. A kó púpọ̀ nínú àwọn oògùn wa fún ewédayépọ̀ kí ó máa tọ́jú wọn nítorí òun pàápàá jẹ́ babaláwo tí ó fẹ́ràn fàárí. Bí a bá fi ọwọ́ kan àwọn oògùn rẹ̀, a máa halẹ̀ mọ́ wa. Ìgbà gbogbo ni òun sì máa ń jẹ atare lẹ́nu, tí ó máa ń dárúkọ Odùduwà, tí ó máa ń sọ̀rọ̀ àgbọnnìrègún, tí ó sì máa ń já ewé inú igbó kiri. Nígbà tí a ti kó nǹkan ìjà wa jọ tán,
tí a sì kó àwọn oògùn wa pàtàkì fún ewé dayépọ̀, a bẹ̀rẹ̀ sí ní pa èrò ọ̀nà àti lọ. Kí a tó lè lọ, a ní láti pa òjòlá ìbínú pàápàá. Bẹ́ẹ̀ ni nǹkan ńlá ni eléyìí ni. Nígbà tí a ronú ọ̀nà tí a ó gbà tí a kò rí, ènìyàn ṣe pẹ̀lẹ́ fún wa ní ìmọ̀ràn kan. Ẹ̀dá afàyàfà ni òjòlá ìbínú, àyà ni ó sì fi máa ń fà lọ wẹ̀ ní àgbàlá lójoojúmọ́. Nǹkan bíi agogo 6 òwúrọ̀ ni ó máa ń lọ wẹ̀ lójoojúmọ́. Ìmọ̀ràn ènìyàn ṣe pẹ̀lẹ́ ni èyí pé kí a lọ wá ọ̀pọ̀lọpọ̀ àdá, kí a pọ́n wọn, kí wọ́n mú dáadáa. Nígbà tí ó bá di alẹ́, kí a lọ rí àwọn àdá náà mọ́ ilẹ̀, kí a kọjú wọn sí ìta. Nígbà tí òjòlá ìbínú bá ń lọ wẹ̀, tí ó bá gbé ẹnu lé àdá, tí àdá náà gé e, kò ní ṣàìfẹ́ tètè sáré kúrò níbẹ̀. Tí ó bá sì ti ń sáré sí iwájú, ní àwọn àdá náà yóò máa là á ní àyà lọ. Nípa bẹ́ẹ̀, yóò la ìfun ara rẹ̀ sí ìta. Ìmọ̀ràn yìí dára lójú wa. A dúpẹ́ lọ́wọ́ ènìyàn ṣe pẹ̀lẹ́, a sì pinnu àti tẹ̀lé ìmọ̀ràn náà. A kó àdá jọ, a sì lọ̀ wọ́n, wọ́n mú bíi abẹ. Nígbà tí ó di òru, a lọ rí àwọn àdá náà mọ́lẹ̀ sí ojú ọ̀nà òjòlá ìbínú, a sì kọ ojú àwọn àdá náà sí òkè lọ. Lẹ́yìn èyí, a di ẹrù wa sílẹ̀, olúkúlùkù sì mú ohun ìjà rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn oògùn wa ń bẹ lọ́wọ́ ewé dayépọ̀. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì ní kùtùkùtù, òjòlá ìbínú múra lóòótọ́, ó ń lọ wẹ̀, láì mọ̀ pé ọjọ́ ti pé tí Olódùmarè ó sọ fún òun pé òun ń bẹ. Nígbà tí ó gbé ẹnu lé ojú àdá mímú, àdá bẹ̀rẹ̀ sí gé e, òun náà sì bẹ̀rẹ̀ sí sá lọ sí iwájú. Àdá náà ń la inú rẹ̀ lọ. Nígbà tí ó ṣe ni òjòlá ìbínú kígbe ńlá tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn ará ìlú náà jí lójú oorun, tí ilẹ̀ sì mì tìtì. Ẹ̀dẹ̀ ńlá yìí sì bẹ̀rẹ̀ sí ní jà, ṣùgbọ́n ibi tí ó ti ń ṣe èyí ni gbogbo ìfun rẹ̀ ti tú jáde, tí gbogbo ilẹ̀ kún fún ẹ̀jẹ̀. Ìṣẹ̀lẹ̀ sì ṣẹ̀ láàrin àwọn ejò wọn nì. Kí òjòlá ìbínú tó kú, ó mọ̀ pé àwa ni, ó sì kígbe wa lọ sí ọ̀run. Ó ké lóhùn rárá wípé, ènìyàn, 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 mo lọ fún yín o. Bẹ́ẹ̀ ni ó sì wá jẹ́ pé ní ìgbà náà tí òjòlá ìbínú sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba, ìfun jáde, ẹ̀dọ̀ jáde, àpòlùkù yọ sí ìta gbangba. Kí Olódùmarè má ṣe jẹ́ kí irú eléyìí dé sàkání wa. Ṣùgbọ́n àwa náà ti mọ̀ pé ẹni tí ó pa olórí ejò fa ìjọ̀gbọ̀n lẹ́sẹ̀. Ẹni tí ó bá ti hu irú ìwà tí àwa hù ní, ojú Olúwa rẹ̀ yóò rí nǹkan. Nígbà tí abàmẹ̀dá náà ti kígbe ni gbogbo wa ti fún ṣòkòtò lé. Ṣùgbọ́n nígbà tí olúkúlùkù wa ti mú àdá, tí a gbé ìbọn tán, tí a rí i pé oògùn ọwọ́ wa kò ní lè tó fún ìjà náà, tí a sì ń fẹ́ lo àwọn oògùn pàtàkì tí a mú fún ewé dayépọ̀ pamọ́, a kò rí ewé dayépọ̀ mọ́, ó ti sá lọ bámúbámú. Àṣẹ, ìgbà tí òjòlá ìbínú ké igbe ńlá, ewé dayépọ̀ gun òkè àjà lọ. Ibi tí a ti ń wá ewé dayépọ̀ kiri ni ẹnìkan ti wá yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ fún wa wípé ewé dayépọ̀ kò sí nínú yàrá o, àti wípé ó ti sá gun òkè àjà lọ. Eléyìí mú kí n lọ wo òkè àjà wò bóyá òótọ́ ni ọ̀rọ̀ náà. Nígbà tí mo sì máa dé ọ̀hún náà ńkọ́, mo bá ọkùnrin náà níbi tí ó lé góńgó sí. Mo bá gba àwọn oògùn, mo ku àpò oògùn wa mọ́ ọ ní àtàrí. Mo bá ń lọ tí mò ń pòṣe lọ ní tèmi, òun náà bá fi ìtìjú tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà nínú ayé wa yìí tí wọ́n ń fi ẹnu pe ara wọn ní babaláwo, ṣùgbọ́n tí wọn kò ní àyà àti sa oògùn tí wọ́n mọ̀. Wọ́n á fi ìbẹ̀rù sọ ara wọn di ènìyàn yẹpẹrẹ. Ẹni tí ó ní oògùn tí kò ní àyà kò lágbára tó ẹni tí ó ní àyà tí kò ní oògùn rárá. Ṣùgbọ́n a fi ewé dayépọ̀ ṣe yẹ̀yẹ́ sí ìdí ọ̀ràn yìí. Ọ̀rọ̀ náà kò kúrò lẹ́nu wa títí a fi kúrò ní ìlú àwọn ejò tí a sì fi padà dé ìlú wa. Nígbà tí olóhùn dùrù bá dìde, a kọjú sí wa, a ní,
ẹ̀yin ọ̀rẹ́ mi, ìgbà tí òjò láìbínú ké igbé ńlá, ewé dayípọ̀ ṣe kí ni o? Gbogbo wa sì dáhùn pọ̀ lẹ́ẹ̀kan náà wípé ewé dayípọ̀ gun òkè àjà lọ. Inú á sì máa bí ewé dayípọ̀ á wípé n kò máa fẹ́ o, olówó ayé n kò máa fẹ́ o. Ìgbà mìíràn á dáhùn á ní ènìyàn ṣe pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ mà di ọwọ́ rẹ o. Bẹ́ẹ̀ ni ó máa ń sọ sí wa nígbà tí inú wa bá dùn tí a bá ń fi ṣe yẹ̀yẹ́. Lẹ́yìn ìgbà tí a gba gbogbo oògùn wa tán, a múra ogun jíjà, àwọn ejò náà sì bá wa fi ìjà pẹ́ẹ́ta. Ìjàmbá forítì ló kọ́ dìmọ́ra tán nínú wa. Bí ó sì ti múra tán ni ó bọ́ sí òde tí ó kígbe ńlá, ó ní ẹni tí ó bá tó jáde kí ó jáde. Ìjàmbá forítì ṣe tán, ìjàmbá forítì ń lọ. Kí ni ó wí bẹ́ẹ̀ ṣe? Ogunlọ́gọ̀ àwọn ejò tí wọ́n ti dúró yí ààfin po wà mọ̀ pé àwa ló pa ọba wọn, kí a sì tó ṣẹ́ ojú pẹ́. Ìjàmbá forítì ti jáde, ó tọ̀ wọ́n lọ. Díẹ̀ nínú àwọn ènìyàn wa náà sì tẹ̀lé e lọ. Èmi àti ènìyàn ṣe pẹ̀lẹ́ àti olóhùn dùrú wà nínú ààfin lọ́hùn pẹ̀lú àwọn ènìyàn tí ó kù àmúra lọ́wọ́. Ìgbà tí ọba ti kú ni gbogbo àwọn ìránṣẹ́, ìjòyè, ìyàwó àti ọmọ rẹ̀ tí ó ń gbé ààfin ti sá jáde. Nígbà tí àwa múra tán ní ààfin tí a máa jáde, tí àwa ti ìbọn àti àdá wa, a bá àwọn ènìyàn wa nínú ìjà ńlá. Àwọn ejò lọ́mọ ìjàmbá forítì lára tó bẹ́ẹ̀ tí a kò fi rí ara rẹ̀ lóde mọ́. Ṣùgbọ́n nígbà tí a wo ilẹ̀, ṣe ni a rí òkú ejò ní ilẹ̀ lọ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ti kú lọ tó ní, síbẹ̀ àwọn tí ó kú kò jámọ́ kankan lára àwọn tí kò kú. Ṣùgbọ́n gbogbo wa ló ti mu àpòró tí bàbá onírùngbọ̀n yẹ̀ọ̀kẹ́ ti fi fún wa. Nítorí náà, oró ejò kò tu irun kan lára wa. Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn ènìyàn tí ó jáde ní ààfin ló mu oògùn yìí. Nítorí nígbà tí à ń mú, a kò rí àwọn 6 kan báyìí. Nígbà tí ìjà náà sì gbóná, 5 kú nínú wọn. Èyí ẹ̀kẹfà tí í ṣe àbúrò àgùntàn ìnàkí ní ìdí ìyá. Orúkọ ẹni tí ń jẹ́ Ilé ni ikú wá kú lójú ọ̀nà nígbà tí a kúrò ní ìlú náà tán. Ìjà yìí pọ̀ rékọjá ohun tí ẹnu lè sọ. Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé àwa ni ó borí. Nígbà tí ó ṣe, tí ó bẹ̀rẹ̀ sí rẹ̀ wá, ènìyàn ṣe pẹ̀lẹ́ tí kò ti jẹ epo, tí kò jẹ iyọ̀, ti mú ọ̀pọ̀lọpọ̀ yanrìn. Ó bù sí inú àwọn ìkòkò ńlá lọ. Lẹ́yìn eléyìí ni ó mú omi tí ó wà nínú ìgò tí bàbá onírùngbọ̀n yẹ̀ọ̀kẹ́ fi fún wa. Ó wọ́n omi náà sí àwọn yanrìn náà lára. Ó sì kígbe lóhùn rara, ó wí pé mo pa á láṣẹ lórúkọ Olódùmarè, Ọlọ́run alààyè, ẹni mímọ́, ọ̀gá ògo, alátúnṣe, aláfẹ̀yìntì, aláàánú, ẹni ìyanu, ẹlẹ́dàá ènìyàn, ẹlẹ́dàá ayé, ẹlẹ́dàá ọ̀run, ẹlẹ́dàá ohun gbogbo tí à ń rí, ẹlẹ́dàá èyí tí a kò rí, ẹni tí òjò láìbínú ń ṣáátá, tí àwọn ẹ̀dá yòókù ń bu ọlá fún wípé lónìí tí mo wà nínú ìyọnu, kí àwọn yanrìn wọ̀nyí yí padà, kí wọ́n di èèrà olóró, kí wọ́n máa bu àwọn ejò wọ̀nyí jẹ. Nígbà tí ó wí báyìí tán, àwọn yanrìn wọn ní yí padà lóòótọ́, wọ́n di èèrà, wọ́n sì bẹ̀rẹ̀ sí gé àwọn ejò wọn nì jẹ. Bí àwọn èèrà ti ń gé àwọn ejò jẹ, bẹ́ẹ̀ náà ni àwọn ejò ń fẹ́ gé wọn jẹ. Ibi tí wọ́n bá sì ti ṣe bẹ́ẹ̀, ara àwọn pàápàá ni wọ́n ń bù jẹ. Nípa bẹ́ẹ̀, olúkúlùkù àwọn ejò wọn ní bẹ̀rẹ̀ sí pa ara wọn. Oró àwọn tìkára wọn mú ara wọn. Nípa ṣíṣe báyìí, wọ́n pa ara wọn tán. Bẹ́ẹ̀ ni a sì ṣe tí a ṣẹ́gun wọn. Ìgbà tí a ṣe eléyìí tán, a padà wọ ààfin lọ. A kó oúnjẹ pàdé, a sì bẹ̀rẹ̀ sí jẹun. Ṣùgbọ́n kí a tó ṣe èyí, èmi àti ènìyàn ṣe pẹ̀lẹ́ lọ wo òjò láìbínú níbi tí ó kú sí. Nígbà tí a sì wo inú ìfun rẹ̀, a bá àdó 2, ọ̀kan jẹ́ ti wúrà, ọ̀kan sì jẹ́ ti fàdákà. Nígbà tí mo da orí tèmi tí ó jẹ́ ti wúrà kọ ilẹ̀, owó góòlù bẹ̀rẹ̀ sí jáde. Ṣùgbọ́n ènìyàn ṣe pẹ̀lẹ́ mú ti fàdákà. Ìgbà tí òun náà sì mú tirẹ̀,
tó jẹ́ ti fàdákà tí ó da orí rẹ̀ kọ ìsàlẹ̀, owó sílè bẹ̀rẹ̀ sí jáde. Owó wọ̀nyí ń jáde láéláé ni, kò sì tán. Òun náà ni mo bá sì fi di olówó, bí ó tilẹ̀ jẹ́ pé níkẹyìn ó lè jí àdó náà lọ. Gbogbo wa jẹun púpọ̀ ní ààfin Òjò láìbínú, a sì mu ọtí pẹ̀lú. Ìjàmbá forítì mu ọtí yó pátápátá. Nígbà tí ó di ojú alẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.